Selimo Alagbo ti dé sọ. Lónìí olónìí ní ìjẹ́wọ́ fún bí mo ṣe jẹ́ fọ́mọ Selimo Alagbo dáadáa. Selimo Alagbo àbí kí ló ti ń pè ọ́. Olóyìnbó polo pa ọbọlà tójú window mi ná. Ní ìwọ ọmọ ìran kí ìran dáadáa. Wọ́n wá tàgbó fẹ́mi Iyalode. Èmi wá ń sún kiri àbá. Tó lè fún ìyá rẹ̀ lágbo pé kí ìyá rẹ̀ mọ̀ sún kiri. Ìyẹn dákẹ́. Tí èpè ti yàgbẹ́ dọ́dọ̀ sàlẹ̀ ìlú náà. Èmi nígbà tẹ́ pàdé onídìí èmi Selimo Alagbo tẹ́ pàdé mi níta. Tẹ́ wá ń yọnu sí èmi lára tẹ́ ń bú mi. Tí wọ́n ibú bò nìyẹn ná. Tẹ́ bá lẹ́yẹ sápara yìí ni mọ̀mọ́. Bẹ́ẹ̀ mo mọ̀ fìyà ń jẹ yín ni. Wọ́n wá ní àbọ̀ ọ̀dá wa. Mo ń ra mi ni. Sọ wá rí àwọn àgbàbọ̀ wọn ni àìmọ́sẹ́kọ̀ ọmọ ogun. Kí lẹ fẹ́ ṣe? Òun ni ó wàá jọ ọ̀tọ̀ orí bọ̀ mí. A ní òtẹ́ rí. Sọ kọ́kọ́ rojú tó fi wò mí ò ná. Kórè lédìí ọ̀. Kórè kí ni? Bẹ́ẹ̀ni. Ẹ̀yin àti ta ni? A sì ń gbà nínú ẹ̀. Bọ́bọ́lá bukú ni. Kò sí ohun tẹ́ ṣe sí i. Ẹ̀yin yóò ṣì yára dà yìí. Yàrá sọ̀kè jàjà. Tí ìmọ̀ ń tọ̀ wọn. Ìyẹn ẹ̀wọ̀ náà. Ọ̀rọ̀ ọwọ́ mi. Ṣé wàá ti jẹ́ tẹ́ni òfò lápọ̀ lórílẹ̀‐èdè yìí? Ọmọdé ìfojú yẹn fẹ́ rí ilé lóòótọ́. Kò sí ohun tẹ́ ṣe yọ ló bukú yìí. Bálẹ̀ yẹn lẹ́yìn sábà Ọlọ́run ayé mi o. Ṣé ìpápá yẹn ti fẹ́ ká mi báyìí? Ẹ mọ̀ gbà mí. Mo ṣàgbọ́ta. Ó sì ní wá wọ ẹgbẹ́ ẹlẹ́yẹ tẹ́lẹ̀ mi ìdáhùn yẹn. Kò sí ohun tẹ́ ṣe fún mi o. Ẹni òfò ni yín, ẹni òfò ni ẹ ṣòfò láyé ẹ tún ṣe lálìkìyámà.